gbajúmọ̀ òṣèré tíátà ilẹ̀ Yorùbá ni tó tún jẹ́ oníṣòwò lásìkò yìí yan Alhaja Lizzy Anjorin ó mà ti fìjà pẹ́ẹ́ta pẹ̀lú ìjọba ìpínlẹ̀ Èkó lábẹ́ gómìnà Olúṣọlá Babájídé Sanwó-Olú báyìí tí Lizzy Anjorin tó sì ń yẹ̀yẹ́ ìjọba ìpínlẹ̀ Èkó pé ìwà burúkú ni wọ́n hù àti pé ìwà alábọ̀dé tán fẹ́ gbàbọ̀dé fóun ni ìwà tí wọ́n hù. Ǹjẹ́ kí ló dé tí Lizzy Anjorin tó tún jẹ́ pé ìjọba ìpínlẹ̀ Èkó ló tún fẹ́ máa fìjà bájà báyìí nípa ọ̀rọ̀ tí wọ́n fi kàn án ní oṣù díẹ̀ sẹ́yìn nígbà bí wọ́n ṣe parọ́ mọ́ pé ó jí góòlù nínú ọjà Ìdúmọ̀tà, èyí tó jẹ́ pé irọ́ ni wọ́n àṣírí padà tú pé irọ́ náà pamọ́ obìnrin náà. Ó ní Lizzy máa ń bínú sí ìjọba ìpínlẹ̀ Èkó lábẹ́ Sanwó-Olú sí. Lizzy Anjorin ní ọ̀rọ̀ náà tó ti dé ilé ẹjọ́ ní ṣe ní ìjọba ìpínlẹ̀ Èkó máa lọ gbé ẹjọ́ náà kúrò ní kóòtù tí wọ́n da ẹjọ́ náà nù. Nínú fídíò tí Lizzy Anjorin ṣe lórí ẹ̀rọ ayélujára rẹ̀ ló ti jẹ́ kó dímọ̀ pé kí ni ìdí tí ìjọba ìpínlẹ̀ Èkó tí wọ́n fi lọ da ẹjọ́ náà rú tí wọ́n gbé ẹjọ́ náà kúrò ní kóòtù. Ó lè dàbí pé ìjọba ìpínlẹ̀ Èkó àti ilé-iṣẹ́ ìròyìn orí ẹ̀rọ ayélujára kan tó ń pè ní Gistlover tí Lizzy Anjorin tí àwọn méjèèjì máa ń takò ara wọn tán jẹ́ ọ̀tá. Ó ní eléyìí túmọ̀ sí pé àjọṣepọ̀ wà láàrin ìjọba ìpínlẹ̀ Èkó àti Gistlover. Ó ní bí ò bá rí bẹ́ẹ̀ nígbà tí òun gbìyànjú láti jà fún ẹ̀tọ́ òun láti tún orúkọ òun ṣe ní ilé ẹjọ́, olùṣèwà jẹ́ pásìkò náà ní ìjọba ìpínlẹ̀ Èkó ni wọ́n lọ gbé ẹjọ́ kúrò ní ilé ẹjọ́ tó sì bẹ̀rẹ̀ sí ní máa sọ̀rọ̀ burúkú sí ìjọba ìpínlẹ̀ Èkó lábẹ́ gómìnà Olúṣọlá Babájídé Sanwó-Olú. Ọ̀pọ̀ àwọn èèyàn tí wọ́n rí bí Lizzy Anjorin ṣe ń sọ̀rọ̀ yìí ni wọ́n sọ oríṣiríṣi ọ̀rọ̀. Bẹ́ẹ̀ lọ́pọ̀ èèyàn sọ fún ìjọba ìpínlẹ̀ Èkó pé bí ọ̀rọ̀ bá rí bẹ́ẹ̀ lóòótọ́ kí gómìnà Sanwó-Olú náà fàtẹ̀jáde síta láti wí ọwọ́ rẹ̀ mọ́ kóun kò mọ nǹkan kan nípa ẹ̀, nítorí tí wọ́n ní kò bá òfin mu kò sì bójúmu lóòótọ́ pé bí ẹjọ́ bá wà ní ilé ẹjọ́ bẹ́ẹ̀ kí wọ́n á lọ lo agbára láti dànù láì jẹ́ kí àwọn adájọ́ kí wọ́n dá ẹjọ́ lórí ẹ̀.